Keep that in mind. Okay, I think boy in is. Yeah, only yes, ẹ̀yin lẹ gbé àyà náà wá láti Quran because ẹ fẹ́ clarification. So ẹ̀yin náà lẹ kà pé inte kà ní o kí ni mo rí sí. Okay, no wahala. All right, Mr. Adeleke, the battery ready. Now, All right. This is the chapter of women, Quran, chapter 4, ayah number 34. Only men are the caretakers of women. Ọkọ lolówó orí aya. Since Allah has made some of them excel the others. Nígbà tí Allah ti jẹ́ kí wọ́n borí lórí àwọn ìyókù wọn. And because of the wealth that they have spent. Àti wípé nítorí owó tí wọ́n ti ná lé wọn lórí. So the righteous women are obedient. Ẹni tó bá dá nínú wọn, ó gbọ́dọ̀ máa gbọ́rọ̀. And guard the property and honor of their husbands. Kọ́dẹ̀ máa dáàbò bo nǹkan ìní ọkọ wọn àti iyì ọkọ wọn. In their absence with the protection given by Allah. Nígbà tí àwọn kan ò bá sí nílé pẹ̀lú ààbò tí Allah fún wọn. As for women whom you fear rebellion. Fún àwọn obìnrin tẹ́ bá wá fura sí. Convince them. Ẹ bá wọn sọ̀rọ̀. Leave them apart in bed. Ẹ ya ibùsùn wọn sí. And beat them. Kẹ́ ẹ dẹ̀ nà wọ́n. And if they obey you. Tí wọ́n bá gbọ́rọ̀ sí yín lẹ́nu. Do not seek a way against them. Ẹ má ṣèṣì gbọ́ àwọn nǹkan yẹn fún wọn o. Surely Allah is the highest, the greatest. Allah ló tóbi jù, òun ló dàgbà jù. So, mommy wa tẹ́ wá ń sálẹ̀ bí báyìí. Mo ti ka gbogbo súrà obìnrin, mo dẹ̀ rí pé ó fill with abuse of women. Àṣẹ ẹni súrà jẹ́ ń ṣe tán. A ti ka aya ní ìsìn, mo dẹ̀ ti ka tafsir, mo dẹ̀ ti ka hadith. Hadith náà ó sọ pé Ànábì nà Aisha. Now, as a woman that you are, kí lẹ rí sọ sí? Ṣótọ́ àbí kò tọ́? Okay, firstly, can you bring out the parts from this ayah that you recited that states where women are being abused? Okay, Adeleke, Jasare Kabibenye again. As for women whom you, as for women whom you fear rebellion. Obìnrin tẹ́ bá fura sí. Convince them. Ẹ ṣe wáàsí fún wọn. Leave them apart in bed. Ẹ ya ibùsùn wọn sí. And beat them. Ẹ figi fọ́ wọn lórí. So, bóyá kẹ́ka fúnra yín, mo ń gbọ́. Okay, so ẹ jẹ́ kí n explain nǹkankan before I go into the Quran, before I go into verse tẹ̀múwáì, and ẹ jọ̀ọ́ màá fẹ́ kẹ́ fún mi ní space láti sọ ohun tí mo bá fẹ́ sọ. Firstly, Islam respects women, and from the beginning of the verse you can see how it's been, because téèyàn bá ṣàlàyé nǹkan, èèyàn kì í ṣàlàyé nǹkan láti middle, èèyàn máa ń bẹ̀rẹ̀ láti ibi tán bá ti mú wá ni. From the beginning of this verse it stated how. Respect call. Ẹjọ́ ẹ bá wọn mute ẹ tí àrùn ọpọlọ ló máa ń cause kí ẹ bá pa tápò. Ṣé ẹ ń gbọ́ mi? A ti ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn, a ti ń gbọ́ yín. Ṣé ẹ ń gbọ́ mi? Okay, from the beginning of this verse ẹ rí ibi tọ́lọ́run ti sọ wípé obìnrin ẹ máa kẹ́ ọkùnrin, ẹ máa kẹ́ àwọn obìnrin yín. Ṣé understand? Also láti beginning of that pé ẹ̀yin ọkùnrin o ẹ máa kẹ́ àwọn obìnrin, that is in tí ó fi sọ fún yín pé obìnrin ní Islam nǹkan ẹlẹgẹ́ ní ìtàn kẹ́ni ìtàn take care of ni. It's not just something that you can maltreat anyhow. Then ó wá lọ further, ó sọ pé ẹ̀yin obìnrin o fún ọkùnrin tó bá ń kẹ́ yín o ẹ máa pa nǹkan wọn mọ́, which even láì ṣe pé èèyàn ka Quran with normal wisdom, it's what it's supposed to be. Kóbìnrin kó máa kí ọkùnrin kó máa kí àwọn obìnrin wọn, káwọn obìnrin wọn náà dé máa tọ́jú nǹkan ní wọn, even nínú Bible ó wà ńbẹ̀. Then it stated that nísìnyí báyìí according to normal country laws, téèyàn bá ṣe ẹ̀ṣẹ̀, there is a punishment assigned to every misdeed. Is that so? And there's an hadith that Allah talked that was revealed where the prophet says tóbìnrin bá ṣe àṣemáṣe ẹ mú ọwọ́ aṣọ yín, kì í ṣe tó bá ní pé beat kò mí pé ẹ fọ́gi, there is nowhere that is stated pé ẹ fọ́gi mọ́ obìnrin lórí àbí ẹ lu obìnrin. Ẹ dúró, ẹ jẹ́ n parí, ẹ mọ̀ pé mo fún yín láyè kẹ́ sọ tiyín, ẹ jẹ́ n parí.
In that is the prophet said, ẹ mú apá aṣọ yín tí ìyàwó yín bá ṣẹ̀yìn, ẹ mú apá aṣọ yín kẹ́ fi lù wọ́n. She understand? He doesn't He doesn't say ẹ mú igi ẹ kò bò wọ́n, ẹ mú ìfọ́tí ẹ gbá lù wọ́n. So if we are coming out to bring out something, let's be categorical, like let's be kini about. We shouldn't just bring out something based on how we feel. She understand? And based on ìṣẹ̀ṣe tẹ́yin believe, they òun gangan ni ò ní respect fún mi because. Yeah, ẹ ṣe ìyá mi. Right, you need to shut the fuck up now. Don't go there now. No, Benny Lee, Ejo. Number one, you need to let me pause you right where you are. Now, Mutika aya fún yín. Tẹ́ bá fẹ́ a lè lọ ka tafsiri aya yẹn ká understand nǹkan tó ń sọ directly. Number two, mi mọ̀ bóyá Islam máa affect brain èèyàn because beginning of the aya ó ní kẹ́ tọ́jú obìnrin, end of the aya ó dẹ̀ ní kẹ́ nà wọ́n. Bóyá mi ò mọ English, I mean, Tóyìnbó bá sọ pé when you look after, to take care of something, normally you are not supposed to abuse that thing. Normally you're not supposed to be violent to that thing. She get. So, madam wa, ẹ sọ pé ibi tó sọ pé kọ́ nà wọ́n yẹn kì í ṣe pé kọ́ nà wọ́n o. So, ẹ máa mú scholar to agree pẹ̀lú yín. And secondly, hadith tẹ quote tẹ sọ pé Ànábì ní pé etí aṣọ àbí aṣọ kan lẹ need láti lò. Ẹ bá wa mú ẹ̀rí yẹn náà wá. Ẹ ṣé sà. Ẹ ṣé mà, sorry. Promoting domestic violence. That's what she's doing. People like this, they are dangerous. Èmi ò lè pè wọ́n lóbìnrin. She's promoting domestic violence. So ìyá wa nǹkan tí ìyá wa sọ ni pé. Excuse me, I'm not promoting domestic violence. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Okay, àdìtì tẹ kóòtù yẹ tẹ kóòtù ní pé tí aṣọ ẹ fún máa fún wa. So níbi báyìí, so wọ́n ní pé kẹ́ fún wa lẹ́rìí àwọn scholarly accepted tó sọ wípé kí wọ́n máa na obìnrin pé etí aṣọ tẹ ṣàlàyé yẹ. So àdìtì Muhammadu yẹ ẹ fún wa. Àti scholarly accepted verse. Okay, ẹ jẹ́ kí n lọ pull it out. Mo lè pause. Ṣé ẹ lè fún mi like 2 minutes kí n fi pull it out fún yín? Ẹ wo. No problem. Ẹ ṣé gan ni. Ẹ má sá lọ o. Ẹ ṣé. No wahala. Follow there. No, eléyìí kì í sọ̀rọ̀ jà, and mo like bẹ́ ṣe mo rí pé bẹ́ ṣe ń relate to me is different from the way you be relating to others. Bá a ṣe máa ń ṣe gbogbo gbàdúgbò. So eléyìí báyìí ọ̀rọ̀ ọlọ́gbọ́gbọ́ àjọ ń fi ọgbọ́n sọ̀rọ̀ síra wa ni. Ẹ ṣé ìyá wa, ẹ ṣé. Ẹ̀yin obìnrin wa fún mi ní few minutes. All right, ẹ̀yin obìnrin wa bá a ṣe ń fẹ́ dédé kẹ́yìn náà máa darapọ̀. So Ridwan Korede ṣe wà ń bẹ̀. Wadribuhunna, Mr. Ridwan, ẹ káalẹ́. Alẹ́ o. Ẹ káalẹ́, ṣé wà ń bẹ̀? Bẹ́ẹ̀ni. Hadith Quran ta ṣe kà kí lẹ rí sọ sí tó ní ọkọ lè nà ìyàwó ẹ̀ tó bá fura. Gẹ́gẹ́ bí alájà wa ṣe sọ yẹn, wọ́n try gan lọ́pọ̀lọpọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run tefsir, tẹ́ bá lọ wo tefsir bí wọ́n ṣe ṣàlàyé yẹn gan bẹ́ẹ̀ ló ṣe rí. So nínà tí wọ́n sọ ń bẹ̀ yẹn gan ṣe nínà ẹ mú àpólà àbí kẹ́ mú gẹ́gẹ́ fi ná lórí. Wọ́n ní kí ẹ bá wọn wí gẹ́gẹ́ bí kí ẹ mú etí aṣọ kí ẹ fi bá yẹn wí báyìí. So kò ń ṣe pé tẹ́ bá kọ́kọ́ fẹ́ wù nǹkan ẹ máa wò pé okay ṣé Islam ti kọ́kọ́ create ìyàsílẹ̀ fún àwọn obìnrin ni àbí Islam fẹ́ràn wọn. So lẹ máa fi mọ irú ìgbésẹ̀ òun wọ́n lè gbé. Nínà tó dẹ̀ ní kí wọ́n ná yẹn kò ń ṣe pé nínà pé ẹni tó ń ṣe nǹkan dáadáa tó ń tọ́jú tó ń ṣe nǹkan rẹ̀ tó ń ṣọ́ abẹ́ tó dẹ̀ ń ṣe dáadáa wọ́n ní kí wọ́n ná. Ẹni tó bá ṣe ìwà tó bá hùwà bàjẹ́ tá bá fura sí pé ó ń ṣe bàjẹ́ òun ni wọ́n ní ká bá wí báyẹn. Okay, ṣé Mr. Ridwan ṣé ẹ accept Ibn Kathir? Mo fẹ́ gbé tafsir wa. Tafsir ẹ wà mi ò lè. No, mo ní ṣé ẹ accept mo ń bí yín scholar wo lẹ máa accept ṣé ẹ ti gbọ́ Ibn Kathir ṣé mo lè gbé tafsir ẹ wá? Tafsir dání. Ibn Kathir. Ibn Kathir. Tafsir ẹ jáde. Okay, ẹ jẹ́ àkà mo ń bọ̀. Ẹ gbé mi sórí big screen. All right. Tafsir àwọn ṣèyíkì wà nìyẹn nínú ẹ̀sìn Islam. Fẹ̀yìn moderator ẹ má wọlé ẹ máa gé wọn sí big screen. So a kí gbogbo lélẹ̀ kan sí àwọn tá a bá ṣẹ̀ ń darapọ̀ ẹ jẹ́ ká power tap ẹ jẹ́ ká share gbogbo àwọn family wa nípa ẹ̀sìn Islam ẹ̀sìn òkùnkùn ni ẹgbẹ́ òkùnkùn ni kò sí yàtọ̀ nínú Islam àti ayé ẹ jọ̀ọ́ ṣé lè bá mi ṣí àgbọ̀yìn lọ. Ẹni sùúrù
Any a máa suruma, ṣe any nísìn suruma, màá bá any yín ṣe. suru. Okay, alright. Eja sarika, So eja bàbá sarika Ridwan ṣe tafsir. sùúrù ẹjọ́ má bínú ẹjọ́ máa gbé jáde nísìn. Eja Quran ma 4:19 ìyá wa sọ a máa bá yín ṣe. ní Ẹ má wọrí bàbá Ridwan a fẹ́ kà ní. Okay, Baba Ridwan, eja mute ẹ̀yin méjèèjì Alájà àbí Hajj kila ẹ má bínú ẹja mute yẹn ẹja sáré ka tafsir yẹn ẹ má bínú ó gùn díẹ̀ but mo like Ibn Kathir because ó máa explain in detail then mo fẹ́ kí mọ́mì wa nísàlẹ̀ kó sọ after tabatika ẹ wá explain báwo ni Islam ṣe respect obìnrin. Now, Mr. Adeleke, ṣé ti ready? Bẹ́ẹ̀ni. Okay. Ibn Kathir, only men are the protectors and maintainers of women. Ọkọ ni aláàbò àti olùdarí obìnrin. Meaning that the man is responsible for the woman. Ó túmọ̀ sí pé ọkùnrin yẹ ó máa ṣe àkóso lórí obìnrin yẹ. And he's her maintainer, caretaker, and leader who disciplines her if she deviates. Ó ní ẹni tó máa ṣe ààbò lórí ẹ̀ tó máa ṣe gbogbo nǹkan fún un ó dẹ̀ jẹ́ olórí lórí ẹ̀ tó dẹ̀ máa ṣèbáwí fún un tó bá ti ṣe nǹkan tí ò dáa. Because Allah has made one of them to excel the other. Nítorí pé Allah ti sọ pé ọkùnrin ni kó máa lékè obìnrin. Because men excel over women and they are better than them for certain tasks. Nítorí pé ọkùnrin wọ́n ti borí gbogbo obìnrin bí Allah dẹ̀ ṣe ṣe nìyẹn nítorí pé wọ́n dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ lórí iṣẹ́ tí wọ́n tún ṣe. This is why prophethood was exclusively of men. Nítorí eléyìí òun ló fi jẹ́ kí gbogbo àwọn ànábì ọkùnrin la dá wọn kò sóbìnrin kankan bẹ́ẹ̀. As well as other important positions of leadership. Àti wípé tá bá ń sọ̀rọ̀ nípa ipò tíyàn lè dé láyé ọkùnrin nìkan ló gbọ́dọ̀ máa wà ń bẹ̀. Subhanallah. The prophet said, Muhammadu ó tẹ̀síwájú. People who appoint a woman to be their leader will never achieve success. Oh, subhanallah. Wọ́n ní tá bá wá rí agbègbè kan tán bá ti fi lè fobìnrin ṣolórí wọ́n ní rògbòdìyàn kò ní sí nǹkan rere kan tí ó ti bẹ̀ jáde. Al-Bukhari recorded this hadith. Al-Bukhari òun ló gbà àdìtì yìí wá. Such is the case with appointing women as judges or on any other position of leadership. Oh, Wọ́n tó fi débi pé ká fi wọ́n ṣe ẹni tó máa dájọ́ àbí ipòkípò kankan obìnrin ò lẹ́tọ̀ọ́ sí wọ́n máa ń ba ayé jẹ́ ni. And because they spend from their means, meaning the dowry, expenditure, and various expenses. Torí pé àwọn ọkùnrin yìí àwọn ni wọ́n ń sanwó orí àtàwọn nǹkan míì lórí àwọn obìnrin wọn. That Allah in his book and in the sunnah of his messenger meant to spend on women. Bẹ́ẹ̀ dẹ̀ ni Allah sọ nínú ìwé ẹ̀ àti nínú sunnah Muhammadu tó dẹ̀ mú lò. For these reasons, fún ìdí èyí, it is suitable that he is appointed her maintainer. So ló fi sọ wípé ọkùnrin ò ní a gbọ́dọ̀ fi ṣe olórí lórí obìnrin. Now, only to guard means in the husband's absence. Wọ́n ní láti dáàbò ó túmọ̀ sí tọkùnrin yóò bá sí nílé. It means to protect her honor and her husband's property when she's absent, like a gate man. Wọ́n ní ìyẹn ni pé kó máa dáàbò bo nǹkan ọkọ ẹ̀ ọrọ̀ ọkọ ẹ̀ so tí ọkọ ìbá ti sí nílé. What Allah orders them to guard means. Nǹkan tí Allah ní kóbìnrin máa ṣọ́ ó ní pé. The protected husband is the one whom Allah protects. Torí pé ọkọ nìkan òun làlá máa ń ṣọ́ o. Ibn Jarir recorded that Abu Huraira said that Rasulullah said. Ibn Jabir àtàwọn Mùsùlùmí tó kù wọ́n sọ pé Muhammadu sọ pé. Only the best woman is she who, when you look at her, she pleases you. Wọ́n ní obìnrin tó dáa jù ó ní pé tẹ́ bá ti wò báyìí á kàn dorí bolẹ̀ ni. When you command her like a dog, sorry, Kosobe. When you command her, she obeys you. Wọ́n ní tẹ́ bá ti pàṣẹ fún ó ń lọ ni. And when you're absent, she protects her honor and your property. Wọ́n ní tẹ́ bá dẹ̀ ti sí nílé gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìní yín ó dẹ̀ ń dáàbò bò. Imam Ahmed recorded that Abdurrahman bin Auf said that Muhammad said. Ìmáàmù kan àtàwọn Mùsùlùmí tó pọ̀ wọ́n sọ wípé òjíṣẹ́ Muhammadu sọ wípé. If the woman prayed her 5 daily prayers. Wọ́n ní tóbìnrin bá kí gbogbo ìrun márààrún rẹ̀ pé lójúmọ́ o. Fasted her month. Tó dẹ̀ tún gbààwẹ̀ 30 days ẹ̀ tó pé. Protected her chastity.
tó dẹ̀ ń tún dáàbò bo àwọn nǹkan abẹ́ ara ẹ̀, and obey her husband, tó dẹ̀ ń gbọ́rọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu. she will be told, enter paradise from any of the door that you wish. A kàn máa sọ fún un ní pé ó yá ilẹ̀kùn tó bá ti wẹ̀ nínú ọgbà àlùjánnà gbàbẹ̀ wọlé síbẹ̀. As to those women on whose part you see ill conduct. Fún àwọn obìnrin tá a bá wá fura sí ìwà wọn, Ẹ máa gbọ́ ó fún wa ní example ìwà yẹn. Ó ní pé, for example, if she acts as if she's above her husband, wọ́n ní tá a bá róbìnrin kan tó wá ń gapá pé èmi mo tó báyìí níwájú ọkọ ẹ̀, disobeys him, tó dẹ̀ ń kọ̀rọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu, ignores him, tó ní pé aláyé ó rẹ̀ mí o, kò sáyè láti ṣe kinní yẹn lálẹ́ yìí o, dislikes him, àbó sọ pé òun ò tiẹ̀ nífẹ̀ẹ́ ọkọ òun gan mọ́, and so forth. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. When these signs appear in a woman, Tẹ́ bá ti fi lè rí àwọn nǹkan yìí lára obìnrin, her husband should advise her and remind her of Allah's torment if she disobeys him. wọ́n ní kí ọkọ ẹ̀ kó ṣe wáàsí fún un, kó dẹ̀ rán létí pé iná ó máa jóná ìwà arábìnrin yìí. Manipulation. Indeed, Allah ordered the wife to obey her husband Dájúdájú Allah ti pa obìnrin láṣẹ kó gbọ́dọ̀ sọ́kọ ẹ̀ lẹ́nu, and prohibited her from disobeying him kò dẹ̀ gbọ́dọ̀ gbó lẹ́nu, because of the enormity of his rights and all that he does for her. nítorí gbogbo nǹkan tí ọkùnrin yẹ tó ń ṣe fún obìnrin yẹ. Ẹ máa gbọ́ bí báyìí. Rasulullah sallallahu alayhi wa sallam said, Muhammadu náà dá sọ̀rọ̀ yẹ ó wípé, if I were to command anyone to prostrate before anyone, tí n bá fi lè pàṣẹ ń pé kẹ́nìkan kó dọ̀bálẹ̀ síwájú mi, I would have commanded the wife to prostrate before her husband, obìnrin lèmi ó pa láṣẹ kó dọ̀bálẹ̀ kó nà gbalaja síwájú mi, because of the enormity of his rights upon her. torí pé agbára tí Allah tó fún èmi ọkùnrin ó ju tobìnrin lọ. Al-Bukhari recorded that Abu Huraira said Bukhari náà tún sọ wípé Huraira sọ wípé that Rasulullah sallallahu alayhi wa sallam said, Muhammadu ó sọ wípé only if the wife goes to sleep ignoring her husband's bed, tá a bá wá lóbìnrin kan tó wá lọ sùn tí ó sùn sẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, the angels will keep cursing her until the morning. ẹni ègbé ni àwọn màláíkà náà máa fi ré tílé ó fi mọ́. This is why Allah said, ìdí yìí ni Allah fi sọ wípé, as to those women on whose part you see ill conduct, admonish them first. ó ní Allah fi sọ wípé obìnrin tá a bá fi lè fura sí ẹ jẹ́ á ṣe wáàsí fún. Abandon them in bed means that, abandon them in the bed. Ali bin Abi Talha reported that Ibn Abbas said, wọ́n ní ká kọ ibùsùn wọn, ó túmọ̀ sí pé ọkùnrin kan wá sọ wípé Abbas sọ wípé the abandonment refers to not having sexual intercourse with her. wọ́n ní ìtumọ̀ ẹ̀ ni pé a gbọ́dọ̀ jọ gbé nǹkan sí nǹkan fún obìnrin yẹn ni o. To lie on her bed with his back turned to her. Masha'Allah. wọ́n ní tá a bá fi lè gan sùn pẹ̀lú ẹ̀ gan, wọ́n ní á kọ̀yìn sí ni o. Similarly, several others said, wọ́n ní bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ọ̀jọ̀gbọ́n tó pọ̀ nígbà yìí Muhammadu sọ wípé Al-Sudi blah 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 mi mọ gbogbo orúkọ yẹn. Ó ṣá sọ pé only the Sunan and Musnad compilers àwọn tó gba gbogbo àwọn ọ̀rọ̀ yìí tán gbà jọ wọ́n sọ wípé recorded that Muyewa bin Haidar al-Qurayshi said, wọ́n ní àwọn mùsùlùmí tó pọ̀ wọ́n sọ wípé, oh Rasulullah, Muhammadu, what is the right that the wife of one of us has on him? ṣóbìnrin ò tiẹ̀ lẹ́tọ̀ọ́ kankan ní ṣé ẹni ìyá ni wọ́n ni. So the prophet said, Muhammadu sọ pé ó sọ wípé to feed her when you eat. wọ́n ní ẹ̀tọ́ wo lobìnrin fẹ́ ní, ẹ fún lóúnjẹ náà, ẹ kàn bó oúnjẹ fún kó jẹun. Wọ́n ṣe the same fún olóńgbò mi. To clothe her when you buy clothes. ẹ mú lọ sọ́jà kẹ́ẹ̀dẹ̀ wọ́n sọ sí lọ́rùn, ṣèbí róbọ́ọ̀tì ni. Refrain from striking her face or cursing her. wọ́n ní Muhammadu ní má gbà lójú o, wọ́n ti ṣe ojú ni kò ti má gbà, kò dẹ̀ bá ṣe pé fún. And not to abandon her except in the house. wọ́n ní kò dẹ̀ má kọ̀ sílẹ̀ àyàfi tẹ́ bá wà nílé ẹ lè kọ̀ Now, sílẹ̀. to beat them, ibi tá fẹ́ lọ nìyí. Muhammadu wá ní pé tá a bá fẹ́ lu obìnrin, If advice and ignoring her in the bed does not give you the desired results, wọ́n nígbà tá a bá ti ṣe wáàsí fún un, tá a kọ̀yìn sí lórí bẹ́ẹ̀dì tá a gba pátánì díẹ̀
tí ó tún wá yíwà padà tí ò ṣe nǹkan tó yẹ kó ṣe. You are allowed to discipline the wife. Wọ́n ní pé á padà láǹgì lórí ni o. Without severe beating. Wọ́n ní ṣùgbọ́n kí ká má láǹgì ní pé kó máa àpá máa hàn àrùn kí ló jẹ́ máa jẹ́ so bí àrùn kì. I mean, unless Mama wa nsàlẹ̀ only another definition fún nǹkan tó ń pè ní respect. How the fuck does this respect women? Gbogbo nǹkan tá kà yìí. So, Mama wa Alhaji àbí Alhaja, ẹ bá wa point out respect. Because ẹ̀yin sọ fún wa pé torí ọkọ mi náwó lé mi lórí, ó ní right láti nà mí. Toro raṣọ fún mi, ó ní right láti nà mí. I will never sell my dignity for a man. Meaning, I will decline all those gifts. Meaning, what? Because you are spending, you can beat me? Who the fuck are you? So now, about our point, ibiti respect to one, aye. Okay. So, John torí Ọlọ́run, mọ̀ pé mo give time kẹ́ sọ̀rọ̀. So, jọ̀ọ́ máa fẹ́ kẹ́yin náà farabalẹ̀ kémi náà fi sọ question tẹ́ bí mi. Ṣé understand? Ṣé ẹ ń gbọ́ mi? Bẹ́ẹ̀ ni à ń gbọ́ yín bọ́ sọ̀rọ̀ ìfẹ́ interrupt yín so ẹ̀rí ní kẹ́ fún wa sọ̀rọ̀ ẹ̀rí la ka o ẹ̀jọ̀ ẹ̀rí náà làwa náà máa ń béèrè ẹ má bínú. Òun náà ni mo sọ láti tẹ̀tíkà náà ni mo fẹ́ ṣe àlàyé fún yín náà at least téèyàn bá yes òpè náà mo ti fẹ́ ṣe kínní. So ẹ̀jọ̀ before I even from the beginning of the hadith where she was reading from, they talk about how the fragility of a woman, how a woman cannot perform a certain task. And it is meant for a man. Go to the end part. We don't have problem with the beginning of this ayah. Last part, last part. Okay, last part. Okay. Nípa ìbẹ̀rẹ̀. Àwa okay pẹ̀lú bó ìṣàlàyé ti bẹ̀rẹ̀ yẹn. Wọ́n ní kán bọ́ yín bí ajá, kán ra sọ fún yín bí robot, àti understand ibẹ̀ yẹn. Ìsàlẹ̀ yẹn la fẹ́ kẹ́ ṣe. Okay, ṣé ẹ fẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tẹ́tí ní pé wọ́n ní kán bọ́ wa bí ajá? Ṣé ìbẹ̀lẹ̀ fẹ́ kí n bẹ̀rẹ̀? Ibi tá ti ní kán bọ́ yín bí ajá yẹn àti ní gbogbo yẹn, ẹ kàn bẹ̀rẹ̀ níbi tí lílù yẹn. Okay, based on Inteka, and it says that you don't beat them severely. Abi, I'm trying to quote and quote based on the English. To one hadith now. It says you don't beat them severely, right? Mungbo. So on an example Timothy Funyin from the beginning, where I said the prophet states, ọwọ́ aṣọ yín. Ọwọ́ aṣọ síbẹ̀lì tó bá ní pé ẹdúró tó bá ní pé kán nà yàn. Báwo lọkọ yín ṣe ń nà yín tí ò kì í nà yín síbẹ̀lì ṣàlàyé fún wa ṣe. Òun náà ni mò ń sọ tó máa ní pé kán nà obìnrin wọ́n máa ń sọ pé tó máa ní pé kán nà obìnrin kì í ṣe pé ọ̀ǹtí tẹ bá òun náà ni mo fẹ́ ṣàlàyé náà ṣe bó náà ni mo fẹ́ ṣàlàyé fún yín. Bó ṣe máa ń nà yín tí ò ní síbẹ̀lì. Òun náà ni mo fẹ́ ṣàlàyé náà. Mama ẹjọ́ ẹ má bínú ẹjọ́ kẹ́ tó ṣàlàyé ṣé mo àdìfi etí aṣọ tẹ́ ń sọ yẹn ṣé lè bá wa táìpì nọ́mbà yẹn sí comment section so that èmi máa wá bẹ́yìn ṣe ń sọ̀rọ̀ ṣẹ́gẹ́ so ẹ sáré bá mi type it so that màmá wá àdìfi okay ẹ ṣe mà. Subhanallah ẹjọ́ àwọn okay. Al-Buhari 4942. 4942 okay. Me type it, ó easier so that ẹ bá mi type it because number yẹn ó máa ń forí mi sometimes. Ẹ bá mi type it. Okay. Ẹ ṣé ma. Buhari 4942. Number ní sùúrù. Stop using F words. I can use F word if I want. It's not kò sí TikTok. Let me ní mo ń lo F word. No, ẹnìkan ní stop using F word. Ẹ máa sọ fàgbàlagbà bó ṣe máa sọ̀rọ̀. Mo ti ń ṣe kinní 4 years now. F word kò lè affect TikTok. Ṣé ti rí tí mo type? 4942. Okay, ẹ jẹ́ n gbé jáde. Ṣé kí n ní sùúrù kẹ́ gbé jáde ni kí n tó sọ̀rọ̀? Wọ́n máa gbé jáde ẹ máa sọ̀rọ̀ nígbà. Ṣàlàyé lọ ẹ máa ṣàlàyé létẹrẹ. Ṣé kí n máa sọ̀rọ̀ sí mi lọ? Okay, so tí mo fẹ́ sọ ni pé tó máa ní pé kéèyàn discipline èèyàn or kéèyàn lùyàn. Kódà ẹlòmíì gan máa fi ń ṣeré pé wá kí n fokó lù ẹ́. I'm just trying to be raw because mo fẹ́ relate sí yín based on bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ náà wá. If you say beat a woman doesn't mean múgi kó gbàlú. Fọ létí ọ̀ṣẹ́ ní kódà ìpè kéèyàn kí bó ṣe sọ nínú àdìsẹ́ pé abandon her bí pé èèyàn ń lu obìnrin ni. I understand it's just a way to say okay discipline your wife but kò mí pé kó máa gbá lójú kò mí pé kó máa lù kò mí pé kó fìyà jẹ. It's just like àkàwé ọ̀rọ̀
náà fi ṣe as a way to say pé ẹ discipline wọn tán bá ṣe nǹkan báyìí. ìyá mi ó yé wa ẹ ṣàlàyé bọ́kọ yín ṣe ń nà yín láì tí severe. And ìyá wa with all due respect ẹ mọ̀ pé English la fi ka kínní and ọ̀rọ̀ ó ti ní definition already to beat àti mọ̀ nǹkan tó jẹ́ so ẹ má sọ ẹni sùúrù context matter for example tí bá sọ pé I beat you in that game kì í ṣe pé mo physically nà yín ṣe get mo win ni you are now coming to my point ẹni sùúrù but in this context ó ń sọ̀rọ̀ nípa how to discipline the wife so automatically ẹni tó bá ní 5-6 lórí ti gather beating in this sense ẹni sùúrù ma beating in this sense is a physical action adetika tafsir and because of this conversation mo need láti wà honest yes tafsir ẹni pé kẹ́ máa nà wọ́n jù o but end of the day ẹni nà ìyàwó yín and we have a problem with that because tẹ́ bá wo situation tọkọ àti ẹni sùúrù tọkọ àti ìyàwó bá argue kì í ṣe all the time lọ́kọ yẹn máa rántí jẹ́ lọ mú etí aṣọ o kí n fi nà emotions máa ti wà ṣẹ́gẹ́t ó kàn lè gbà yín lójú so verse yìí ó wà very very problematic so màá gbẹ́nu dákẹ́ ní explain. Okay. So that is what I'm saying. It stated before the word beating, it stated a word which it's like beating can be in any context, and there is nowhere in this context where it says it's physical. And it's like you can say I beat you to the game. I drew my pẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ kí èmi náà explain. And I'm using ẹ dúró now. Mama ẹ ti ń parọ́ nìyẹn ẹ ti ń parọ́ nìyẹn. Kí mo fi parọ́? You said it now. Ẹ sọ pé ẹ lè sọ pé you beat someone to the game, right? Is an example. Mama ẹ ti ń parọ́ nìyẹn. Ẹ jẹ́ kí n ṣàlàyé pẹ̀lú family mi pẹ̀lú ọ̀rọ̀ tó wà nínú àyà yìí. Ìyàwó mi kan ọ̀kan nínú àwọn ìyàwó mi lánàá ó gbọ̀nrún sí mi láàárọ̀ kùtùkùtù níbi around 9 a.m. láàárọ̀. Mùsùlùmí níyàwó mi yẹn mo wá rí mo ní ìyá alágbájá ṣọ́ra ẹ o wà very very careful pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ sí mi ó ń bí mi nínú o ṣọ́ra ẹ o wà very very careful o mi ò gbà ó mú pé mi ò láì gbogbo mo ṣàṣàlàyé gbogbo ọ̀rọ̀ yẹn fún pé má continue ìwà tó ń wù yìí o tó bá continue ìwà tó still ó ní tinú yẹn lòun máa ṣe. Ìgbà tó wá di alẹ́ àná mo kàn fi bẹ́ẹ̀dì ẹ lẹ̀ ni bí mo ṣe fi bẹ́ẹ̀dì ẹ lẹ̀ mi ò sùn orí bẹ́ẹ̀dì ẹ lánàá pálọ̀ ni mo sùn tí n bá open camera mi báyìí pálọ̀ yẹn ni mo ṣe wà tí mo sùn sí látàná yẹn ó jí láàárọ̀ ó lọ kíṣìn ó dáná ó fáwọn ọmọ ẹ̀ lóúnjẹ kò sáàbò oúnjẹ fún mi torí ọ̀rọ̀ alẹ́ àná yẹn ó pàpà tí ń gbọ́nrí gbọ́rùn kò gbọ́ ọ̀rọ̀ sí mi lẹ́nu láti àná yẹn nínú ilé mi yìí ìkòkò dẹ̀ lè gbá ekún kó gbá ejò àbọ̀rọ̀ mi yóò yé nílé báyìí láàárọ̀ ọ̀la torí mo ti fi bẹ́ẹ̀dì ilẹ̀ fún lálẹ́ àná mo ti tún fi bẹ́ẹ̀dì ilẹ̀ fún lálẹ́ òní tó bá wọn fi di àárọ̀ ọ̀la mo máa tẹ̀lé last part of this ayah subhanallah mo máa beat ẹ̀ but without severe beating àbí. Okay ṣé ẹ gbọ́ mi ṣe rí mo ti bá tọ́ lánàá kò gbọ́ mo ti fi bùsùn ẹ̀rẹ̀ lálẹ́ àná mo tún ti fi bùsùn ẹ̀rẹ̀ lálẹ́ òní báyìí ó ń gbọ́ mi lókè ó wà upstairs ìsàlẹ̀ ni mo ṣe wà. very good tó bá wà bí ẹjọ́ jẹ́ kí n mú ẹjọ́ mo fẹ́ nà but mi ò fẹ́ kó jẹ́ severe ẹ mọ̀ pé nínà tí màá nà tó yẹ pé ó máa dùn ju ọ̀rọ̀ tí mo ti sọ sí lánàá tí ò gbọ́ àti ibùsùn ẹ̀ tí mo ti filẹ̀ fún 2 days látọdún 4 tí màtíyàwó mi ti wà mi ò fi ibùsùn ẹ̀ lẹ̀ rí ṣùgbọ́n mo ti filẹ̀ báyìí for the past 24 hours kò dẹ̀ tí change náà so mo fẹ́ kẹ́kọ́ mi bí mo ṣe máa ná láàárọ̀ láyẹn tí ò ní severe tó dẹ̀ máa wá change mind ẹ̀ tó máa padà máa ṣe normal tó ń ṣe ẹ̀kọ́ wa bẹ́ẹ̀ ẹjọ́ ẹ ṣe. In other words, how do you beat somebody gently tí kò ní wá severe? Ẹ teach wa bóyá Jackie Chan Mortal Kombat là ń ṣe. So nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Ìyá wa gbọ́ yín o, ìyá àti gbọ́ yín. Ṣé ń gbọ́ mi báyìí? They used to say something like there is no fire without smoke. Ṣé you understand? And based on
explanation tí àwọn dádì wa ṣe wọ́n sọ pé ìyàwó mi ó gbọ́nrí sí mi and based on why tí mo ṣe sọ pé there is no fire without smoke is because ó níbi tí ọ̀rọ̀ ti ń bọ̀ so bẹ́ẹ̀ ṣe wá ní pé ẹ̀ẹ́dí àgbàgbé èyí tó ti sọ tẹ́lẹ̀ yẹn ẹ̀kàn jẹ́ amú bíbí yẹn it's just like èèyàn fẹ́ ṣe àbòsí. You can't say, okay, forget where the smoke is coming from and be quenching the fire in another place. Me, mo boy, you understand me? Even that Mama. Even ẹjọ́ jẹ́ kí n land, ẹ má bínú ẹjọ́ sister mi ẹjọ́ ẹ má bínú ẹjọ́ land. Even daddy yìí based on explanation wọn, wọ́n ní ìyàwó wọn gbọ́nrí sí wọn. It wasn't okay because that was disrespectful to him and to his ego as a man. And he wasn't okay. Allah ló sọ o Allah ti sọ ní bẹ̀rẹ̀ àyà yẹn pé kò lẹ́tọ̀ọ́ tó mo sanwó orí ẹ̀ náà kò lẹ́tọ̀ọ́ láti gbọ́nrí gbọ́rùn fún mi ó gbọ́dọ̀ wà ó bí kéèdì sí mi. ẹjọ́ sà tí okay tẹ bá wà ní okay bẹ́ẹ̀ tí ìyàwó yín tó bá ẹdúró tí ìyàwó yín bá okay ẹ̀dẹ̀ sọ pé ẹni sùúrù there is no way tí ìyàwó yín ṣe lè wà disrespectful fún yín. ni pé tí bá lè fi etí ẹ̀ káṣífù na ìyàwó mi lọ́la ó máa change àbí. It's a way to make a woman listen to what you want to say. It's a way of rebuking a bad attitude. Ohun tí mo sọ ni pé ṣé ẹ̀yin sure pé ọmọ èèyàn gan apart from ìyàwó èèyàn tọ́mọ èèyàn gan tó bá disrespect èèyàn tó ṣe tó bẹ́yẹn èèyàn ò bá wí. Mama ẹjọ́ ẹ ti ń sound bí ọkùnrin ẹni sùúrù ẹ máa compare ọmọdé to grown women more. I'm not a child. Okay. I'm a woman. So Emma compare. Emma for one example because it sound be ọkùnrin because àwọn ọkùnrin Mùsùlùmí ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn no more because ẹ fẹ́ justify beating of women. She get. No, I'm not. No, I will even you are. Let me tell you something. You are wrong in what you are saying. Okay. You are a woman. Okay. You should not stand for domestic violence whatsoever. Okay. So, okay. Now, okay. Mama, so is going in the wrong place. How do you correct her? Ẹni sùúrù. Tó bá jẹ́ ọkọ ló ń ṣe yamayama síyàwó ẹ̀, ṣé Allah ní pé ìyàwó lè na ọkọ? Mo bí tó bá jẹ́ ọkọ yẹn ló misbehave, bá ṣe kà nínú àyà nínú Quran. Ṣé anywhere wà nínú Quran àbí hadith tó sọ pé okay ẹ̀yin ìyàwó tọkọ yín bá ń ṣe báyìí yes, a woman has the right to divorce her no èmi ò fẹ́ divorce mi ìfẹ́ bàjẹ́ no mo lè ná ọkùnrin mama ẹni sùúrù ẹ jẹ́ n bèrè ẹni sùúrù mi sọ̀rọ̀ divorce mo sì fẹ́ ọkọ yẹn ṣe get mi ìfẹ́ pa marriage wa rẹ mo ń bi ṣé anywhere wà nínú Quran tèmi náà lè ná ọkọ yẹn ẹ lè sọ pé mi lè ná èmi ń lọ gym mo lè gbé 80 kg in weight at least tí n bá punch ẹ once orí àpé ṣe get so ṣé anywhere wà nínú Quran tó sọ fún mi pé okay o tọkọ yín bá misbehave bla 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 ẹ̀yin náà ẹ fún wọn lẹ́gba ẹ jọ̀ọ́ bá wa answer yẹn. Ṣé ń gbọ́ mi okay let's be logical now okay tẹ́ bá ní pé okay o ká sọ lé wa di boxing ring. Ìwọ ọkọ tó bá ti ṣẹ̀mí màá lù ẹ́ ìwọ ìyàwó tó bá ti ṣẹ̀mí màá lù ẹ́ mi mọ̀ bóyá get me is there going to be peace in that home. Okay, yeah, but Allah ló suggest the beating yẹn kì í ṣe mi mo suggest Allah ló suggest ẹ now. You are talking in the context of the man now. You are not talking in the context of the man. We are talking in the context of the man now. That okay o tó bá jẹ́ pé ọkùnrin ló ṣẹ̀mí náà lè lù. That is what you asked me. So I'm now replying you back in the context of the man side of the story. Wípé tí Quran bá ní pé àbí hadith ní Quran àbí hadith ní pé o ẹ̀yin obìnrin náà tọkọ yín náà bá ti ṣẹ̀yìn o ẹ̀yin náà máa lù wọ́n. What is that promoting? It's promoting home violence. But ìgbà tí Allah sọ fún àwọn ọkùnrin ẹni sùúrù so kò promote home violence ìgbà tí Allah sọ pé àwọn ọkùnrin lè ṣe but tó bá ti sọ pé obìnrin lè ṣe ló wá ń promote home violence. Mama ẹ dẹ̀ máa reason now. Ṣẹ́gbọ́n kan tẹ́ sọ. Ẹ ṣe sọ pé tí Allah bá command àwọn obìnrin ó tó sọ fáwọn obìnrin kọ́ ná ìyàwó wọn kọ́ ná ọkọ wọn ó ń promote violence but in the context pé ọkùnrin lè ná ìyàwó ẹ̀ kí la pè yẹn kò promote violence. Mama please use your brain ẹ jọ̀ọ́ with all due respect ẹ lo logic yín and reason ẹ̀wọ̀n kan tẹ́ sọ kò make sense now. She even say something now. Ẹjọ́ bẹ́ẹ̀ nílé ẹjọ́ má bínú. She say something. Wọ́n ní pé tí àwọn obìnrin bá misbehave, tá bá wá kọjá àyè wa nínú ilé.
ipe kí ni ọkọ wa lè ṣe fún wa, me as a married woman now. So tí n bá ṣe nǹkan tó yẹ kí n ṣe, àbí mi àsìyàwó lẹ́sìn tí mo ṣe àwọn nǹkan kan àbí normal of course a máa ṣe ra wa. So the next thing tọkọ mi gbọ́dọ̀ ṣe ni pé kó bẹ̀rẹ̀ sí ní máa nà mí, ọ̀nà tó lè fi bá mi wí an adult bí mo ṣe wà yìí. So tó bá ti wá nà mí yẹn, orí mi á wá pé mi wá ní ṣe nǹkan yẹn mọ́. Is that what you are trying to say, ma? No, that's not what I'm trying to say. And I said earlier, there is no smoke without fire. Where is the hadith coming from? It says, tóbìnrin bá ṣe tí ò dá, ẹ bá wí, ẹ bá sọ̀rọ̀. Ẹ bá sọ̀rọ̀ ní tùbínú. But ẹ̀yin sọ wípé tóbìnrin bá tí ò bá tún gbọ́, ẹ máa gbọ́ now. Ó tún wá sọ pé tí ò bá tún gbọ́, that is for you to see that there is empathy for woman. Only firstly, tóbìnrin bá ṣe tí ò dá, ẹ bá sọ̀rọ̀, ẹ advice ẹ bá sọ̀rọ̀. Tó bá tún wá ṣorí kunkun, tí ò tún wá gbọ́, ẹ abandon rẹ̀. Ẹ má abandon rẹ̀ pé ẹ ní fún lóúnjẹ àbí pé kíní, abandon her only in her home. Ṣé understand? Ó tún fún yín ní another grade bẹ́ẹ̀ ṣe lè bá obìnrin yín wí. Kó tún wá, okay, it's just like our judiciary system. There are punishments to every offence. Ẹ lè sọ pé torí pé èèyàn jalè nísìnyí pé ẹ lọ bẹ́gì fún. Me or my boy, understand? There are sequences to things, and this is coming with a sequence. Ajia, ẹ jẹ́ kí n béèrè kan lọ́wọ́ yín, ẹ ní sùúrù. Ẹ sọ wípé obìnrin, ẹ ti ṣàlàyé nsìn wípé tí àwọn obìnrin tọkọ wa tí tá bá kọjá àyè wa, ẹ ti sọ àwọn nǹkan tọkọ wa lè ṣe. Me as a woman now, ọkọ mi kọjá àyè, ó ṣe àwọn nǹkan tí ò yẹ kó ṣe fẹ́mi tó dùn èmi náà. So kí ni kí n ṣe fún? Kí ni kẹ́ ṣe fún ọkọ yín tó bá ṣe? Kí ni right tèmi yà? Kí ni Allah advice èmi as obìnrin? Ọkọ mi ti ṣe nǹkan tó dùn mí, ó bójú tèmi náà jẹ́. So as Allah tí ó wà bias, ṣe understand? Kí ni advice tí Allah fẹ́mi náà kémi náà ṣe fún ọkọ mi torí pé ó ṣe tí ò dáa fún mi? Also, based on this hadith, it talks about women respecting our husband. Even nínú Bíbélì ó wà ńbẹ̀, ó ní ẹ̀yin ọkùnrin ẹ nífẹ̀ẹ́ ìyàwó yín. That is not my We don't give a shit about Bible. We don't care about Bible. Ẹ dúró now. I'm referencing the word of God. Abi, is that not what you want me to do? And that is what I'm doing. Bible is not word of it God. It says respect Eduro now. Respect your husband. Ẹ̀yin tẹ́ jẹ́ bí ọkùnrin nísìn, how would you feel if your wife disrespect you? Let's be logical and let's be sincere. Ẹ má sọ pé torí pé a fẹ́ takò ara wa àbí a fẹ́ bring out points bí pé mama mi nǹkan tí mo bí mama mi ọkùnrin wà ń bíbà ẹjọ́ mama mi ẹni sùúrù. Thank God aláwọn bàbá ń bíbà. What I'm saying is, ọkọ mi ṣe nǹkan tó dùn mí. Understand? Ó ṣe nǹkan tó dùn mí gan, tó dùn mí, tó bà mí nínú jẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi náà ṣe lè ṣe nǹkan tó máa dùn, tó máa bò náà nínú jẹ́. Tèmi bá dẹ̀ ti ṣe nǹkan tó bà nínú jẹ́, tí mo ṣe nǹkan tí mi ò gbọ́rọ̀ sí lẹ́nu, tí mo ṣe nǹkan tí ò wù, he has right to beat me according to what Allah said. Now, my question is, òun náà ti ṣẹ̀ mí sìn, ó ti bojú mi jẹ́ ń sìn, ó ti kọ́ tí mi ò fẹ́, ó ti ṣe fún mi. What is my own right to do according to teaching of Allah? Kí ni kémi náà ṣe gẹ́gẹ́ bí èèyàn? Àṣebéyàn náà ni mí. So báwo lèmi náà ṣe fẹ́ correct ọkọ mi? Ọ̀nà wo ni mo fẹ́ gbà tí mo lè fi bóun náà wí? That's my question. Mi ni mo fẹ́ disrespect. This is not a matter of disrespect or or no. Quran 4 verse 35. Kí ni tó sọ? Ẹgbẹ́ mi sí biscuit ẹjọ́. Quran 4:35 ẹjọ́, kí ni tó sọ? Ṣé èèyàn kan lè bá wa kà kẹ́ bá wa gbé síta? Kí ni tó sọ nípa pé tí èdè àìyedè bá wà láàrin ọkọ àti ìyàwó, bóyá ọkọ tó yẹ pé nǹkan ṣẹlẹ̀, kí ni Quran sọ? Quran 4:35. Mama, on ló wà lórí screen, Quran 4:128. Ó ní pé if a woman fears indifference or neglect from her husband, there is no blame on either of them if they seek fair settlement, which is best. Humans are ever inclined to selfishness, but if you are gracious and mindful of Allah, surely Allah is all aware of what you do. So Allah ní pé tó bá jẹ́ àwọn ọkùnrin ló misbehave or on neglect ìyàwó wọn, Allah ní pé kò sí ẹjọ́ lórí ẹ̀yin méjèèjì. But nínú 4:34 ó ní kẹ́ nà ìyàwó yìí. Ẹ má twist English yẹn. Ó ní fair settlement. Ó ní fair, ẹ má twist English yẹn. Ó ní fair settlement between them.
but okay ṣé ẹ̀yin àtọkọ yín ẹ kì í ní misunderstanding okay so ṣé nígbà orí bíbẹ́ tóbìnrin lògùn rí bá wá fífọ́ ṣe èmi ẹ̀yin fẹ́ àtọkọ yín nà bá ni ní èmi wá ṣe misunderstanding. fẹ́ lu ọkọ yẹn pa ni mo fẹ́ nà èmi náà fẹ́ so wardrobe òun okay nà mo fẹ́ tọkọ nà yín ni. okay so tọkọ yín bá tí ọkọ yín bá ṣẹ̀yìn ẹ fẹ́ lu ọkọ yín ni if that's the way you mo want fẹ́ to lu mo okay fẹ́ lu if that is okay lu. okay it's fine it's your own way if that's the way you want to build your ẹgbẹ́ mi marriage ti big screen make your ẹgbẹ́ mi ti children big see screen. how life is it is Ẹni sùúrù fine bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé yín bẹ́ẹ̀ ẹ̀jọ̀ ṣe But má fẹ́ your borí own bínú. nìyẹn. your own children will also be seeing it when your husband beats you. Same shit, girl. Gbogbo ilé Ẹ ìyá wa ti ní àwọn gbà kí ọ̀rọ̀ tá là á sọ bóyá ká tún move on so nǹkan tá a dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn ọmọ kóòtù jíire mọ̀ náà nìyẹn pé ọ̀rọ̀ àti òfin àlà bó ṣe máa na ọkọ bó ṣe máa na ìyàwó bá ṣe máa na ara wa tó jẹ́ pé but kò dẹ̀ bá irú àṣà àti ìṣe wa mu nílẹ̀ big Jones kóòtù ẹ̀jọ̀ má jíire. bínú irú society because everyday là ń polongo pé ká ní better society ká ní better environment pẹ̀lú nǹkan tí woman yìí sọ ń sìn let us know pé woman yìí jẹ́ lecturer àbí ó jẹ́ ó wà ní women affairs pé bóyá ó wà ní one particular àbí ó jẹ́ church member àbí we are church minister now with this our mentality now. ìyá wa advocate gbọ́n wà tá à ń ka ọ̀rọ̀ yẹn ni obìnrin ò lẹ́tọ̀ọ́ robot sísà mi ni. ẹ bá mi ṣí àdìsí tí mo fún yín lẹ́ẹ̀kan ẹ jọ̀ọ́ ẹ bá ń ṣí àdìsí tí mo fún yín lẹ́ẹ̀kan ẹ so jọ̀ọ́ ẹ bá wọn ṣí ẹ jọ̀ọ́ ẹ bá advocate mi ṣí wọn máa àdìsí ṣí. tí mo fún yín Ẹjọ́ lẹ́ẹ̀kan. ẹ jẹ́ kí ẹjọ́ Allah wife parí pẹ̀lú ìyá wa ẹjọ́ yẹn kí a máa kí n tó bá yín ṣí kí n tó bá yín ṣí ajá. no Ṣẹ̀rí ẹ jọ̀ọ́ máa ẹ kọ́kọ́ bá mi ṣí ná. ẹni sùúrù mo fẹ́ clarify nǹkan tẹ́ sọ earlier. Ẹ sọ pé tèmi bá Okay. na ọkọ mi padà if that's the way I want to show my children pé kìnìún kankan but kí ló dé tẹ̀ ṣe apply yẹn náà sọ́dọ̀ ọkọ ẹ ṣe sọ pé ẹ̀yin ọkùnrin yẹn máa ná ìyàwó yín o kì í ṣe nǹkan tẹ́ fẹ́ fi máa han ọmọ yín nìyẹn. Why are you like this? òun náà ni mo ṣe ní ẹ bá mi ṣí Why do you àdìsí defend yẹn this now. rubbish? That is can you open the hadith? I accept I'm defending rubbish. Can you open the hadith? Please. Absolute fucking nonsense, mate. Oh my god. Yeah, that's the idea. Can you just kindly open it? That's it on the screen. No problem. Okay. Ẹja sáré kan. Okay. Ẹja pé mi pa camera mi. Ó ní pé narrated by Abdullah bin Zama. Mr. Adeleke ṣe wà ńbẹ̀. Abdullahi wípé He heard the prophet delivering a sermon. ó ń gbọ́ tí Muhammadu tó ń ṣe wáàsí. Then he mentioned the she-camel and the one who hamstrung it. ló bá dárúkọ àwọn obìnrin ràkúnmí àti tó ti lọ lápá. Allah's messenger recited, Muhammadu jíṣẹ́ Allah ó bá ka kínní yẹn. when the most wicked man among them went forth. Nígbà táwọn ọkùnrin tó le tó burú tí wọ́n bọ́ síwájú. To hamstrung the she-camel. Wípé àwọn fẹ́ kírípù wọ́n fẹ́ kán apá ràkúnmí obìnrin yẹn. Then he said, ló bá wípé a tough man whose equal was rare and who enjoyed the protection of his people. wọ́n ní ọkùnrin tó le tó dẹ̀ ní agbára bákankan náà kí ó ṣọ̀wọ́n. Like Abi Zanma went forth to hamstrung it. Abuzama náà lè tẹ̀síwájú láti lọ dá apá ẹ̀. The prophet then mentioned about the women in his sermon. Bẹ́ẹ̀ ni Muhammadu bá dárúkọ obìnrin nínú wáàsí ẹ̀. It is not wise for any of you to lash his wife like a slave, for he might sleep with her in the same evening. Wọ́n ní kò dá o kí ọkùnrin kó fún ìyàwó ẹ̀ kó nà lẹ́gba ní bí ẹrú nígbà tó jẹ́ pé ó sì máa bá sùn tó bá dalẹ́. Then he advised them not to laugh when somebody breaks wind. Ó ní ó dẹ̀ sọ fún wọn pé ẹ má ṣe rẹ́rìn nígbà tẹ́nìkan bá mímọ́ break wind yẹ. Tabayaso, okay. Tabayaso. Why should anybody laugh at what he does himself? So wọ́n ní pé kí ló dé tẹ́nìkan fi máa rẹ́rìn nígbà tó yẹ pé nǹkan tó ṣe yẹ ó ṣe fúnra ẹ̀ ni. Okay. Mr. Adeleke, taba notice any sùúrù. Muhammad sọ pé tẹ́ bá mọ̀ pé alẹ́ yẹn ẹ fẹ́ bá ìyàwó yín ní àjọṣepọ̀ ẹ má nà wọ́n. Because we are all learned people. Excuse me, can I finish? Can I actually finish? Can I finish? Thank you. Okay, finish. Thank you. Now,
Only it is not wise, for anyone to lash his wife like a slave, for he might sleep with her in the same evening. kò dáa kò dáa kí ọkùnrin kó na ìyàwó ẹ̀ nítorí pé ó ṣeé ṣe kó bá sùn tó bá dalẹ́. Okay, so Majeko explain ó it. nà bí Okay, ẹrú sir, ni o okay. ó nà bí ẹrú Ejo, ni o. we are all learned and we both understand English. Nígbà tí wọ́n sọ wípé wife like a slave, kí ni punctuation tó wà ńbẹ̀? Comma. You can't just read it together because tẹ́ bá kà á papọ̀, it's going to give a different meaning. There, comma ó wà ńbẹ̀. Ó ní pé it is not wise, kò gbọ́n, like it's not wise for any of you to lash. Ẹjọ́ ẹ bá mi gbé padà sí big screen yẹn, mi ì rí mọ́. Ẹjọ́ ó ti kúrò. Ṣé mo nǹkan Ẹjọ́ tó bá ń lo mi dá comma padà sí fún? big Ṣé mo screen nǹkan tó ń yẹn. lo comma fún? No, ẹ jẹ́ n parí mà, ẹjọ́ ẹ mọ̀ pé mo fún yín láyè kẹ́ parí, ẹjọ́ ẹ jẹ́ n parí Comma ọ̀rọ̀ is tèmi, ẹjọ́ ẹ jẹ́ n continuation in a parí. sentence. Comma is a Mẹ̀yìnbó breaking yẹn. of a sentence. No, It's it not is not a continuation. break. Ẹjọ́ mo It's kàwé. continuation. When they say Ẹ̀yin náà ẹ lọ kàwé. tó bá ní pé comma fún nǹkan means there is a stop, then continue. Nope. Full It's stop. not like No, you kí wá just ní full stop kí wá ní Oh full my stop. God. no. Full Full stop. stop No. ní pé sentence yẹn ti Full tán. stop. ṣe Full sùúrù. stop. Ló máa Ó ti break ń a wà sentence. emotional. Ó ti ń wà a little bit emotional. Ó ti ń ẹjọ́ ṣe sùúrù, ẹ má bínú. Àti olóòtú àti àlejò. Ó ti ń wà a little bit emotional. Madam tó wá bá wọn ṣe program, ẹ calm down. Calm down. Ẹ má take it pass down. No, me take it personal. Ẹ jẹ́ kí n ká ẹ ṣe sùúrù. stupid. Ó nídìí tí ms fi gbé mi sókè mi ṣe máa drop. Ṣé ń gbọ́ torí àwọn point kan tí mo fẹ́ develop ni mo kí gbogbo lé o. Ẹ má bínú pé mo ṣàfojúdi mi o. Ẹ rí i pé bí mo ṣe wọlé mi ò sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa bí wọ́n ṣe ní ká máa na obìnrin yẹn. Ọkùnrin lèmi náà mo dẹ̀ níyàwó mi ìná rí. But mo fẹ́ kọ́ mo ṣe lè máa nà pẹ̀lú evidence torí Ẹjọ́ sà, àti kúrò àti ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù. Mo ti fẹ́ sọ̀rọ̀ tipẹ́, ẹ mọ̀ pé àwọn èèyàn pọ̀. Torí pé tẹ bá wà ní UK, if you try it, the person is coming back to Nigeria immediately or go to prison. Torí country tá a wà, lẹ ṣe ń take kìíní personal or you are being emotional. Now, I have an hospital, mo ní hospital. Níwájú hospital mi ní street kejì, títì ló là wá pẹ̀lú aláàjì yẹn. Ó máa ń lọ sí jáde. Tó ń bá dẹ̀ ti dé ìjáde, wọ́n máa ń pa fóònù. Bẹ́ẹ̀ kó tó di pọ́n lọ, ó na ìyàwó yẹn tí àyà ń dùn. Obìnrin yẹn ò lè sọ̀rọ̀. The man is so violent to the extent that ó yẹ kẹ́ ẹ ti mọrú pattern èèyàn tó jẹ́. Bẹ́ẹ̀ tí nítorí pé obìnrin yẹn jẹ́ lẹ́hàá, ó dẹ̀ ti dágbére pé òun ò ní wálé àwọn òbí òun mọ́ nítorí pé lẹ́hàá lòun. Ẹ máa gbọ́ ọ. Ó wá di òru, ọmọ kékeré kan báyìí tó máa ń lò jákèjì báyìí ló wà lọ́dọ̀ obìnrin yẹn. Àyà wá ń dùn ún. Kò dẹ̀ gbọ́dọ̀ pé aláàjì ọ̀hún ti gbà tó bá padà má dóṣù mẹ́ta náà lò. Now, obìnrin yẹn nídìí láti rákàbàkàbà wá sínú clinic. That's an emergency. Àdẹ̀tọ́jú ẹ̀ àṣẹ everything. Ó dọjọ́ kejìlá aláàjì dé. Mo rò pé àwọn ará àdúgbò pé ó ti lọ sí hospital. Aláàjì nídìí láti divorce woman yẹn. Tí mo bá parọ́, mo fi ìṣẹ̀dá mi búra. Mo sì fi abẹ́rẹ́ tí mò ń gún búra àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà delicate pẹ̀lú. Ìdí tí mo ṣe ní KMS gbé mi, èmi sì máa drop. Wọ́n wá ní kí ló fà á, wọ́n sọ́ọ̀tì, ó ló jáde nílé kò dágbére fún òun sì mọ́ ń pa ẹ̀. Ẹ má gbàgbé pé títì ló là wá láàrin ilé títì ẹ fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú títì yẹn. Tèmi face bẹ̀. Ẹjọ́ ṣẹ́ ni yẹn tẹ̀lé súnà ni àbóṣèfẹ́ ẹnu ara ẹ̀ àbí bí wọ́n ṣe sọ pé kọ́ máa ṣe nìyẹn. Okay, ẹ ṣe fún question tẹ́ béèrè lọ́wọ́ mi yẹn. Firstly, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé there is human character before religion. Because ó jẹ́ aláàjì tó lu ìyàwó rẹ̀, that doesn't mean he's following the teaching of his religion. Anybody, any human can behave abruptly to people around them. It doesn't mean they are following their religion. Bẹ́ẹ̀ ṣe wà nísìnyí báyìí, ẹ lè ní some behaviour nínú yín tó jẹ́ pé ìwà yín ni, kì í ṣe pé torí ìwà tí ẹ̀sìn yín ní kẹ́ ẹ wù. So he might do that based on the human. We are all human and we have our personal attitude. He might do that because that is his own personal attitude, but that is not because that is what his religion teaches him.
Ṣé ẹ understand me, sir? Ẹ tí Apart from religion pé wá teach wa nǹkan báyìí tá à ń kà látàárọ̀. òun náà ni mò ń sọ eléyìí tí religion teach wa òun náà ni mo ṣe mo ní fẹ́ kó kẹ́ bá mi mọ̀ pé gbé verse ṣe pé yẹn mi síta. interrupt ẹ̀yin kọ́ là ń bá sọ̀rọ̀ o. Yeah. We have almost 1,300 people listening to us. Bàbá mi champion ẹ má bínú ẹjọ́ gbogbo lé mo fẹ́ sáré sọ̀rọ̀ kan ṣẹ́rí àdìtì tíyàwó àgbé wà yìí kò ní kán máa na obìnrin o. He said Kí ló don't wá beat sọ? them like a slave. That means Now, you can beat them That like is your not what he child. said. Hold on. It is